ẹnikẹ́ni kò ló lé ayé gbó, ẹ jẹ́ àgbáyé ṣeré nítorí ọjọ́ kan tá ò ní lè gbapá mọ́. Ilé ayé àfọwọ́fà filẹ̀ ní ká múra ṣiṣẹ́ rẹ̀, ká má jayé lọ gbàgbé ọ̀run wa. Lásìsì lọ ó fi wá sílẹ̀ lọ, kọ́bọ̀ lọ́hùn dákun ṣèkẹ́ṣèkẹ́ bàbá. Gbogbo mọ̀lẹ́bí pátá àtàwọn ọ̀rẹ́ o ń ṣe léde lẹ́yìn rẹ̀, wọ́n pé kọ́ lọ́hùn ṣèkẹ́ṣèkẹ́ bàbá. Àjẹkù a ò rárá dá o, olùkókù a ò sunkún, lékelèké ti kú a ò lè dẹ́kun. Ikú yìí náà ní ikú tí sọlẹ̀ ọ̀làdà owó, ikú òdó lówó síbẹ̀ ni kò mọ mẹ́sọ́ ènìyàn. Ikú yìí náà ló pa bàbá wa Lasisi Ajani ọmọ Àyíbádé. Àyíbádé mímọ́ láòkè òkè mẹ́sàn-án àjò. Èèyàn ní báwọn jẹ́ mẹ́sàn-án àjò kó má ṣe báwọn lájò nílé o. Àjò mẹ́mẹ́ ń bẹ lẹ́yìn kúlé ẹ̀yìn ọmọ àṣegún fẹ̀sìn. Àsọjẹ gbáhùn kẹ́mi ní jọjọ. Eégún tẹ́ẹ̀rí ni wọ́n ṣe ní ìdìrà àpínì. Ọ̀jẹ̀ ni wọ́n ṣe nídìrán òdìrán ó dá mi lójú o. Ṣùgúdù ni wọ́n gbé lẹ́yìn kúlé òpin ọ̀dà lójú látọjọ́ láéláé. Ọjọ́ ìgbàlẹ́kùn, ọjọ́ tí ìgbàlẹ́kùn tí wọ́n wá pò pé wá kí bàbá ó tó lé gbogbo wá tẹ́lẹ̀ ní Àyíbádé ilé bàbá ẹ̀ yìí. Ajílàlà ọ̀ṣọ́ àjífọ̀jọ́ gbogbo dára bí egbin. Òwú dúdú ṣe púpọ̀ nílé Láìbádé, funfun ṣe púpọ̀ ní Mònílé. Ẹ̀mú fájá ajá fi ṣe yín èyàn ajá funfun nẹ́nẹ́. Ẹ̀mú fàjò àjọ fi ní ọ̀rọ̀ lọ́rùn o. Eléyìí tó kù ní bàbá yín fi ṣàṣọ nílé bàbá tó bí yín lọ́mọ o. Gbogbo pàdé o, gbogbo pàdé nǹkan ò gbọ́dọ̀ pati gbangba. Gbogbo kòdìdẹ̀ ò gbọ́dọ̀ pati ìgbàlẹ̀. Gbogbo òdìdẹ̀ tí ń bẹ nígbàlẹ̀ tí bàbá yín ló jẹ́ o. Ọmọ àfíjú wọjà wọn arìn gbẹ̀dẹ́gẹ́, ìwọ̀n ọ̀gùn wọn wọjà pàṣẹ ọ̀sì ọ̀ Àyíbádé mímọ́ láòkè. Ọmọ Láyíbádé òwe èrò ṣẹ̀ṣẹ̀ láàfin ọba ọ̀tẹ̀tẹ̀ ara Ọ̀yọ́ o. Èrò ṣẹ̀ṣẹ̀ láàfin ọba. Ikọ́ tún ní olókun ọ̀la, àrọ́jú bàbá kú ara òde ìjan. Ọmọ àgúnyán fòdó bami epo, ìkànlé ọmọ ogun tó sàn yán lérò. Ẹ̀wí bólókun-Ẹ̀sìn Ìbàdàn, kóyè bólókun-Ẹ̀sìn Ọ̀yọ́ nínú jẹ́ o. Nítorí ẹni bá rọ́jú bàbá kú lámọ̀ lólókun-Ẹ̀sìn. Èèyàn tí ọ̀rọ́jú bàbá kú lámọ̀ lólókun ẹ̀ràn. Ikọ́ olókun ọ̀la ni mò ń ké sí lọ́wọ́ o. Àjàní bọ̀ bàdàn wá sọ̀rùn re, alùsẹ̀kẹ̀rẹ̀ málù ti ṣẹ́ o. Àníṣeré ọmọ wa re, ṣẹ̀kẹ̀rẹ̀ ò ṣe fọpa lù, jagunjagun ò ṣe fọpa mú o. Àlùmọ́lù pẹ́jú ọmọ alájẹ lẹ́yẹ ni mò ń ké sí lọ́wọ́. Ọmọ sùtì ní o wùyẹ́ lọ́hùn, ta ni ó pẹ̀yìn dàtà tólúwa rẹ̀ ò ní ní sùtì. Gbogbo wa la lábàjọ́lá Lásìsì o. Ọmọ tó bí nínú ló ń ṣe rántí rẹ̀. Alhaji Dáúdà Ayọ̀ ló ní ká pàdé lálùjánnà o.